lóni tí àwẹ̀ àti àdúrà 50 ọjọ́ ọdá sí méjì lóni òun ló pé 25 mo múra tí máa lọ sí sọ́jí olówa ní dúró sọ sí ayé àwọn ènìyàn 71 times kó o kàn sọ fún wọn pé lọ rà ànúgbà ẹgbọ́ mi báyìí gbogbo ẹni tó bá ti gbàgbọ́ ohun olúwa ni mo tẹ̀lé mi ò mọ ibi tó ti ń wà nù mi ò mọ ibi tí o ti ń wà nù ṣùgbọ́n ohun olúwa ni kí n sọ pé kò lọ rà ànúgbà òun náà mo sì jáde tọ wa mo máa sọ nígbà mẹ́wàá ní ìgbà méje wà dẹ́ rà ànúgbà ni mo dúró bí wòlíì tá a fi iṣẹ́ ránṣẹ́ ràn ọ̀kan nínú àwọn apostẹ́lì tí a rán sí ìran yìí ìwọ ni mo ń bá sọ̀rọ̀ lórúkọ jésù ti násárẹ́tì ẹni tí mo gbàgbọ́ tí mo dẹ̀ ń sìn ní ọ̀sán àti ní òru lórúkọ jésù ó yá lọ rà àánú gbà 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 number 1 yẹn ìgbà méje ni mo máa sọ pé kò lọ rà àánú gbà màá dẹ̀ sọ ní ìgbà mẹ́wàá ọ̀rọ̀ olúwa dẹ̀ṣẹ́ tọ́ bá ti jẹ́ ohun olúwa àṣẹ ìrọ̀rùn ni kò mú pákáleke dání àṣẹ olúwa ni èmi kọ́ ni màá ṣílẹ̀kùn àánú fún tèmi ní kí n sọ̀rọ̀ àṣẹ tá a fi lè mi lọ́wọ́ bó o bá gbàgbọ́ mo lọ ní ìgbà kejì ìwọ ìrànṣẹ́ yìí ibi tó ti lé mọ́ àwọn ẹlẹgbẹ́ rẹ̀ èmi bá ọ sọ̀rọ̀ báyìí ó yá lọ rà àánú gbà ó yá lọ rà àánú gbà lórúkọ jésù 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 ó yá lọ rà àánú gbà ìgbà kejì lélẹ́yìí ó ku ìgbà márùn-ún kí ẹni tó rán mi níṣẹ́ lóníṣẹ́ tó fi àwọn áńgẹ́lì rẹ̀ sọgbà yìí mi ká fún iṣẹ́ agbára gbogbo ẹ̀ bá gbàgbọ́ wọ́n dẹ̀ máa ní tẹ́stímọ́nì mo dúró lórí àpáta kristi ilẹ̀ mìíràn kìkì yánrin ní orúkọ olúwa tí ó dá ayé àti ọ̀run ó yá lọ rà àánú gbà lórúkọ jésù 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 ó yá lọ rà àánú gbà ó di mẹ́ta ó kú mẹ́rin tó o bá gbàgbọ́ dáadáa ìwọ ó máa sọ ní ọkàn rẹ bó ṣe ń sàmì pé àánú nípa ilé kíkọ́ àánú nípa ọkọ̀ rírà àánú lọ sílùú èbó àánú ìwé ìgbélú ìwọ ló mọ orí àánú tó ń fẹ́ áńgẹ́lì wà lọ́dọ̀ ẹ o mi ò fi ṣeré áńgẹ́lì ọlọ́run ó wà lọ́dọ̀ rẹ̀ torí pé nígbà tó olúwa rán mi níṣẹ́ 7200 angels ló sọ̀kalẹ̀ tó ní ẹ máa lọ níwájú rẹ̀ láti bá ṣiṣẹ́ ìránṣẹ́ náà so bó yẹ kó gbàgbọ́ pé ọkàn ń bẹ lọ́dọ̀ rẹ̀ báyìí ní orúkọ olúwa tó dá ayé àti ọ̀run
mo so aso tele saye loruko Jesu o ya lo ra anu gba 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 o di igba mere o ku igba meta bo de fe ko gbagbo tori pe ise iyanu ma sele laye e now igba meta to ku yi gbianju ko share ni igba meta gbianju ko share ni igba meta ase njade latara mi emi ti mo so re mo pe ase njade latara mi o de sisi agbara mo duro lori apata Kristi mo duro mi o da duro mo soro mi o da soro gbogbo ile miran to ku iyan ni won gatauya mentaruka fiduesha legelege bure na saya mo ba oso bi wo ba gbagbo ni oruko Jesu te nasaret o ya lo ra anu gba loruko Jesu o ya lo ra anu gba loruko Jesu o ya lo ra anu gba loruko Jesu o ya lo ra anu gba oruko Jesu o ya lo ra anu gba oruko Jesu o ya lo ra anu gba ni oruko Jesu o ya lo ra anu gba ni oruko Jesu o ya lo ra anu gba ni oruko Jesu o ya lo ra anu gba ni oruko Jesu o ya lo ra anu gba oku igba meji tete share program yen mi o ne gbadura miran leyin to Oluwa wi iwo lo ma bere fun kokoro in to fe ati bi to fe kile ko anu ti si fun o iwo lo ma bere ohun Oluwa ni mi o ne fikun mi o de ni yoku nbe taiga montalibi uri fin to crash gbo mi dada igba kefa lanlo yi loruko Jesu ti nasareti yi wa yan fe o ya lo ra anu gba loruko Jesu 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 o ya lo ra anu gba ni oruko Jesu o ya lo ra anu gba abikile kon yen o si be ni igba kan to ku ti a lo yi o re pe o share ni igba meta o re pe o share ni igba meta re pe o share ni igba meta anu ni mo bere o baba o anu ni mo bere anu ni mo bere Jesu anu ni mo bere a we jari mama ko anu ni mo bere bo ba gbagbo omo eniyan ni oruko Jesu ti nasareti o ya lo ra anu gba loruko Jesu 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 o ya lo ra anu gba iwon ko ma claim we pe mo ti ra anu gba pe mo ti ra anu gba ma claim pe mo ti ra anu gba ma claim ma claim ma claim ma claim ma claim adura e gbodo gba o ko de gbagbo gidigidi wa mo ipe to ba ye pe mo ti planet ele ma ti so lo radio pe ka jo pade ohun Oluwa de mo de mo pe pelu ogo Olorun en to fi share mi wa ri apere ayo ninu adura ti agbaye la shet.